Musa. Ṣé kí gbogbo yí pátápátá ẹ ló fọkàn balẹ̀. Jango. Ṣé Jango ló ti fi lé mọ́tì? Ó ti fọ̀nà ọ̀rọ̀ ká. Gbogbo ilẹ̀ ẹ̀jẹ̀ yó èédú jì lọ́lé. Ọlọ́run mi kò sọ. Wọ́n bá kọ́ fún Jango ló ń sọ. Jango ló jẹ́ ọmọ jẹ́. Adájọ́ parọ́ jọ wọn lọ. Lẹ́nu kò sọ wọn lọ́wọ́. Ọlọ́run kò ní bá kú tó bá gbà. Èmi ti dé Jangolo, kò sọ́mọ lẹ́yìn Jangolo. Ariwo kan. Ṣé rí freedom tí mo ṣe lónìí? Èmi pẹ̀lú Tàfà Tẹ́gò, pẹ̀lú Ẹlúṣọ́ Olúọmọ, pẹ̀lú Pọ̀ṣọ́ Àlàbí. Àwọn ṣe freedom lẹ́yìn. Ó wá yẹ mí, ó yẹ gbogbo èèyàn, ìyàwó mi wà ń bí. Sìgá lélẹ́yìn, mo wá ṣe freedom pẹ̀lú já. Ọ̀rẹ́ ìyàwó láti bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀yà arúgbó ẹ̀ ní kò sí nǹkan. Ìjọba jàmbó. Ẹ̀yà yóò bí lè. Nítorí ìjà gánà, òun wà fìdán tẹ̀tẹ̀. Jangolo, ìjọba Jangolo, ìjọba Jangolo. Lagomole, wasi lagomole, lagomole, wasi lagomole, lagomole, wasi lagomole, lagomole, wasi lagomole. Bàbá àdúgbò! Bàbá àdúgbò! Ó dà fún ọ. Ẹ ṣe gan. Lórí ẹnu òbí yẹlẹ. Sọ́rí ọ ti wá ṣe lè náà. Sọ́rí lè tó ṣe lónìí. Àpamọ́ owó. Àṣẹ. Ọ̀gájẹ yóò jà. Àṣẹ. Ìjọba Jangolo ò ní wó láíláí. Àṣẹ. Ìjọba rẹ yóò dúró lórí ilẹ̀ yìí. Àṣẹ. Ó sì gorí ilẹ̀ yìí. Bàbá àdúgbò. Sọ́wárí, ó tó dórí ilẹ̀ yìí lọ. Bàbá àdúgbò. Mọ́mí kọ̀, àwọn bẹ̀lẹ̀. Bàbá àdúgbò. Àwọn ayé bẹ̀rẹ̀ yìí rẹ̀. Ẹ ṣe. Ṣé rí ibi tá a dé sí yìí? Kí ló kàn síbẹ̀ yẹn? Ìjọba Jangolo. I'm come here to stay. Ṣé freedom yẹn ó dùn ó lárinrin? Àbẹ́ ọmọ ni. Níṣì agbára wọn ṣe kí ni? Owó àbí àfàtàn kan. Fẹnujá kan. Alẹ́ kan. Ọ̀pá ẹ̀yìn kan. You don't need to go far. Just place your order. Gbogbo ẹ̀ wà ń bí. Látòní lọ. Ẹ tó bá ṣe yán ọmọyàn ládùúgbò. Ẹ̀yin boys! Ẹ̀yin boys! Olólùfẹ́ mi! Olólùfẹ́ mi! Ìfẹ́ mi! Ọmọ mi dà! Ẹ ṣe! Ìjọba Jangolo. Ìjọba Jangolo.
ẹ̀yin ọmọ yìí wo ẹ wo ẹjẹ aṣọ fún yìí o tó ní ilé ogbó kó so bá lè lò káàdì ogbó kó lọ rò fún rẹ jàǹgólò ti dé okí kékeré ó pa ládùúgbò yìí o ó ti yọ ta fìlèfìlè ojú rẹ ó rí rí kú yìí o ẹni bá sì sọ pé kò so jíjàngólò ó ṣe ládùúgbò yìí ẹni bá sọ pé kò so jíjàngólò ojú rẹ ó rí dérí kò yìí olùkùnrin kò tọwọ́ olùkùnrin kò tọwọ́ àgbẹjẹ lọsọ lóye olúbàdàn ó lè àdúgbò kó paramọ́ àwọn olè ládùúgbò wa. wọ́n jọ̀gọ́lọ́ wọ́n Nàìjíríà wọ́n jọ̀gọ́lọ́. ìjọba fẹ́rẹ̀ onílé lè máa lọ ní báyìí. ìjọba jàǹgọ́lọ́ nítorí ọ̀nà wọ̀nyí. Jàǹgólò ló ń sọ sí. ọ̀rọ̀ ta ló ń sọ. Jàǹgólò. wọ́n jàǹgọ́lọ́ Nàìjíríà. wọ́n jàǹgọ́lọ́ Nàìjíríà. èmi ọmọ akẹ́ ní mo fẹ́ rògbò lọ́nà. alágbèjẹ̀kú lẹ́bi lọ́yà iwájú. èmi jàǹgọ́lọ́ ìyá lọ́yà yín. ẹ̀ṣọ́ wà ń bí. Today is my birthday, inú mi kàn ń dùn ni. Happy birthday to me, Jàngólò. Happy birthday to you, Jàngó. Happy birthday to you, Jàngó. Happy birthday to you, Happy Jàngólò. Today is my birthday. Ọmọ gbà lọ́wọ́ yìí sí. 100 years. bàbá pẹ́ kàn. nílùú yìí Ó ti yé. ọ̀bí yá èèyàn wọ́n Jàngólò. Ó ti yé ìwọ̀n Nàìjíríà. ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀ aráyé ẹ yí padà olùdájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ rẹ bàbá yóò béèrè rí pé arákùnrin arábìnrin lẹ́nu ọjọ́ Sunday ẹ̀ ń fagbó ìwọ ń mu sìgá eléèmọ́ gògóró ẹlẹ́ṣẹ̀ nìyí ẹ fàyè yín fún Jésù. wẹ́rẹ́wẹ́rẹ́. ẹni sì ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. pásítọ̀ ó ṣe wọ́n ní pásítọ̀ ó ṣe wọ́n ní àwa kì í gbàgbọ́ Sunday pásítọ̀ ó ṣe wọ́n àwa kì í mú gbọ́ Sunday pásítọ̀ ó ṣe wọ́n ní. àwa kì í jágbọ́ lọ́jọ́ Sunday pásítọ̀ ó ṣe wọ́n ní. alàgbà. arákùnrin títí ẹ mọ̀ bá ẹ sọ fàyè ẹ fún Jésù ẹlẹ́ṣẹ̀ ni ẹ. Pastor, don't open the Bible. Tẹ́bá fẹ́ bá wa sọ̀rọ̀. Today is my birthday. Tẹ́bá fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run. Ẹ wọlé ká bá wa sọ̀rọ̀ Ọlọ́run náà. If that's what you want, Yes. it's okay. Máa wọlé. Ẹ wọlé. Bọ̀ mi mú kọ́kọ́ o, mi mú kọ́kọ́. Ẹ máa bọ̀. Ẹ kú bẹ́ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jókòó. Mi ò fa bọ́ọ̀mù nígbà yín mú gbogbo títẹ̀ mu yẹn. Wọ́n wá gbàsùn ni. Pastor, today is my birthday. Happy birthday, happy birthday. Pastor, today is my. Kí ni ó dé? Ìtọ́jú ni kò fàyè fún Ọlọ́run. Pastor, ṣé mọ̀ pé Jésù nífẹ̀ẹ́ ọmọ ẹlẹ́ṣẹ̀? Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ mú nǹkan náà gẹ́gẹ́. Ṣé tí n bá mú wàá fàyè fún Jésù? Wọ́n ti dán ọmọ Ọlọ́run Gọ́ ẹ̀ lágbàdo. bú. O ṣáà mí sí kankan mọ́. Pastor, na Coca-Cola o. Jésù gan ó tọ̀nù omi sí kí ni? Wà bú rídù. Yàrá Pastor. Pastor, ẹ take na Coca-Cola. Àtọ̀tàrí gangan. Ṣé nǹkan tí àwọn pásítọ̀ mi sì lélẹ̀? Àwọn ni. Àtọ̀tàrí gangan. Bá mi bù sí. Pastor. Happy birthday to you. Thank you, sir. Happy birthday to you again. Bí ìjọba Jàngólò fẹ́. Ìjọba Jàngólò. Èmi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ má kún ilẹ̀ kẹ́sì. Yes. Pásítọ̀ ẹ mú nǹkan ẹ gbé nǹkan sára. O dẹ̀ sọ pé ẹ̀mí sì kọ́ mọ́ kiri. Pastor, Coca-Cola ló wà ń bẹ́ẹ̀. Ó máa sọ yín ní ìránṣẹ́ Ọlọ́run. Ẹ má fún yín jẹ̀dí. Máa ṣe yọnu. Ọlẹ́ kọ́. Kan tí mo rí. Mo ti rí rẹ̀ mi ti wọnú mi. Ẹ̀mí kí ni mo ń gbọ́? Ẹyin Pastor. Kí ni mo máa ń lẹ́ẹ̀kì tí máa ti wà nínú ẹ̀mí? Èsì kún fáyé.
Jésù kú fáyé ayé yí padà o. Jésù kú fáyé. Kí ni mo gbọ́? Mo rí pé mo wà láàrin obìnrin mẹ́fà. Pásítọ̀ Wàláì. ẹ̀yin nìkan. Kí ni mo ń gbọ́ dẹ́tọ̀ sí? Ẹ sọ fún wa. Ọfẹ́ ìràn fún wa. Ọ̀yà. Jésù ni ó rìn lórí omi. Mo máa rìn lórí omi lọ́sàn-án. Ẹgbẹ́ mi wá. Wọ́n ní kí ẹgbẹ́ mi wá ti bàtí. Ẹgbẹ́ mi wá. Ẹ fún pásítọ̀ ní kiri yẹn, wọ́n fẹ́ ti Kansas. Pásítọ̀. Ẹ jọ ẹyẹ kan ẹ mú mọ̀ kó nǹkan. ṣẹlẹ̀. Mo fẹ́ rìn lórí omi. Ẹ fún pásítọ̀ mú nǹkan. Ṣé ẹ ti gbé mi yẹn wá? Omi ti wà níbí. Ó ti wà ńlẹ̀. Correct. Kò ṣeré. Ṣé ẹ gbé mi? Jàngólò ti di pásítọ̀. Kí ló máa wá sí ìrántí àwọn sọ̀rọ̀ Ọlọ́run? Ẹ yí padà. Ọmọ ní Jàngólò, ọmọ ọ̀tá, ọmọ ní Jàngólò, ọmọ èṣù. Àyè kò wá lónìí o. Ibi báyìí kí ló ń ṣe ń bì ṣe bí iṣẹ́ ìtúsílẹ̀ ló ní o fẹ́ kọ́ ó ṣe máa jẹ́rú iṣẹ́ báyìí iṣẹ́ ìtúsílẹ̀ lọ ṣe ìbẹ̀rẹ̀ náà sáré. ibi báyìí mo sọ fún ẹ títí mo ní iṣẹ́ interior wà ń bẹ̀ mo ní iṣẹ́ mechanic wà ń bẹ̀ auto electrician wà ń bẹ̀ ó ní òkọ́ ṣé ibi báyìí ló fẹ́ kọ́ ok tó bá ti sọ pé nǹkan tó ń wọ ẹ nìyẹn well the choice is yours. Ẹ bá ara yà ni ẹ káàárọ̀. ẹ ra àwọ̀ Ẹ wọlé. ok Ilé fẹ́ àgbòjẹ̀dí wà ń bí o. no ọmọ yìí ni mo mú wá ó lóun fẹ́ kọ́ iṣẹ́ ìtúsílẹ̀ pé ẹ ń tú àwọn èèyàn sílẹ̀ bí ẹ ní àwọn àgbo lórí. Ọmọ orí ìpele ìmọ̀ṣẹ́ o. Bàbá o. Bí ọmọ yìí ni. ọmọ mi nìyà. Orí ẹ̀kọ́ kè. Iṣẹ́ gidi ló fẹ́ kọ́ yẹn o. Ẹ sọ pé ẹ ṣoríire bàbá. mo ṣoríire o. Ẹ sọ kọ́lẹ́kọ̀ọ́ sí. mo ṣoríire Ẹ sọ lẹ́kẹ̀ẹ́ta. mo ṣoríire. Ẹ fẹ́ ṣe yìí. Ṣé mo kókó sáré à? yá Àti fi túlẹ̀. MC Olúọmọ. Ó la fi túlẹ̀. lóṣòdì. Iṣẹ́ tó dáa ni o. Ó ga. Awẹ́gbò aṣọ́gbò oníwá o. Ó jẹ́ ọ̀pá yìí, ó wà ń bẹ̀. ìyẹn ń gbogbo bíi báyìí. Ẹyin ní ìjọba Jàngólò kò sí kan tá a tú sílẹ̀. ok Ẹ jókòó. Ọmọ ẹ ti ṣoríire o. ok o. Kí ni kí n fi ṣe lálejò? ẹ má wọrí èmi o. Ẹ ti wá ókè. yá. Ṣé tó máa ṣe é sì ni pé ó máa gba fọ́ọ̀. ok. Ẹ̀rẹ̀ tọwọ́ bọ̀wé kò mí ní garantọ̀. Ṣé kò ń jalè o? ọmọ mi ò ń jalè. Àwọn ọjà máa bá mi bẹ́ẹ̀ tó bá jalè. Ṣé kì í fẹ́ wọ́ o? Ó jà máa bá mi bẹ́ẹ̀ tó bá fẹ́ wọ́. Ṣé kì í gúngò kì í kọ́ bẹ́ẹ̀? ó ti o kò sí Ó gbogbo tẹ yẹn gan, yẹn. ó tẹ àgbéyẹn gan, gbogbo ẹ̀ ló wà lọ. Ẹ máa gba fọ́ọ̀ èrè la máa fi gba fọ́ọ̀mù 25,000 òtítọ́. 25,000. Bẹ́ẹ̀ni. tá a bá fún yín 25,000 tí wàá. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. ẹ dẹ̀ máa kọ́ ní gbogbo àwọn iṣẹ́ Ó yẹn. máa mọ iṣẹ́, gbogbo iṣẹ́ ló máa mọ̀, gbogbo ẹ̀ ló máa mọ̀. ok kò sí problem. Kò sí problem. bẹ́ẹ̀ni. Ìgbà ló máa bẹ̀rẹ̀. à ń wá san owó máa kówó fún yín so ẹ fún wa ní ẹ kọ́ fún wa ní fọ́ọ̀mù náà. Ok. then I fill form á dẹ̀ san owó fún yín so. Ok. Kò sí wàhálà, ẹ máa gba fọ́ọ̀, ẹ máa wọ̀ ọmọ ọdún sóríire kí lórúkọ ti tẹ. Ọdún ayọ̀ tí wọ́n fẹ́ kọ́ iṣẹ́ ọlọ́dọ̀ Jàngólò. Ẹ ládùúgbò ṣe é rí. Ẹ láwọn ọmọọṣẹ́. Bàbá ló mọ̀ wá kọ́ṣẹ́ náà wá ń sin ọtí ni o. Bàbá mọ́mọ́ ẹ̀ wá kọ́ṣẹ́. Ẹ ní káwọn ọmọọṣẹ́. Bàbá ẹ ti ṣoríire. Wọ́n gbọ́dọ̀ kí lọ mú fọ́ọ̀mù yẹn wá. ok.
Ẹni ìjọba jàngólò ikú ti pa ọ́ lọ́dọ̀ ṣé nínú ẹ̀ kí ló ṣe fún ọ. Ó tẹ̀dí mi, ó tọ́yàn mi, ó tún wá rẹ́pù mi. Irọ́ kò rí bá ọ kò rí bá ọ. Ọlọ́dúngbò ẹyin lójú ọmọ mi tí mo fẹ́ tí mo ṣe tí mo náwó lé lórí ẹjọ́ ẹ bá pàdé. Ọlọ́dúngbò ẹyin ayé o ẹ lójú ayé o tó bá yẹ kó wá ní ìjọba jàngólò ti dágbọ́n. Ẹjọ́ kò rí bá ọ nítorí mo ń bọ̀ níbẹ̀ yẹn ní sí tí mo rí o èmi kò rí èmu ẹ o nítorí mo ń bọ̀ láti wọ̀rọ̀ ní kẹ́rí mo ti ń bọ̀ níbẹ̀ yẹn sí mo wọ́n gbà bẹ̀ yẹn mo wọ́n ṣe kúrúkúrú tẹ̀lé rí o nígbà tó tó wọ́n tẹ̀lé yẹn sí mo wọ́n wọ̀rọ̀ níbi mo wọ́n tẹ̀lé wọlé rí o èmi kò owó ni mo tẹ̀lé o pẹ̀lú ìkébe ni mo tẹ̀lé wọlé o. Jáde lọ ẹjọ́ ìbá pa mi o ẹjọ́ rí pé ó fẹ́ ṣe ọ̀rọ̀ ní wá sílẹ̀ jàngólò orin wọlé mi pa ikú kò lè pa mí ayé ọ̀rọ̀ àti ìdánwò àlẹ́ kọjọ́ wà lé ikọ̀ yẹn kọjọ́ wà lé àdáyé nǹkan omi kọ́lọ́ yẹn bá mi gbé kaná ó fi ṣe ìbọn mi fún àkàrà tó ní yẹ lọ́gbọ́n wá fún mi kí ló fẹ́ fún mi kí ló jẹ́ torí bá mi fi ṣe ṣáàkì tẹ̀fẹ́ fún mi. Jangolo, ìjọba jangolo, ìjọba jangolo. Ó kú kò gbẹ́gbẹ́. Jangolo.